baba ala barki doma gogo ava lan lan le olon o olon ba kan ko ke won ati gogo ajo se ni won ka wa na le ala nabi muhammad baba ze ada olon ba yo nu di won baba ni te e ba soro baba so ko won ma bo se de be won ni tun mo dada ke ti to enu ni ma si oro so ese ki si ni ni eyo da ni e si ni ni in lo bi bayi wala baba ti ni ti o diju wo ba bi to run ba nko nbo ba gaju o sa mo nde bo run ma nko nbo ba bi laju o mo ǹjẹ́ iwájú bí àwọn bàbá wa lẹ́nu nǹkan méjì papọ̀ àbí ká tiẹ̀ wá pa méjèèjì pọ̀ síbi ẹyọ kan ká pa méjèèjì pọ̀ síbi ẹ̀tọ́. Akọkọ ni ìgbà tí ọlọ́run ní ọ̀rọ̀ mú fìtí sẹlẹ̀. Inú àwọn tí ọlọ́run bá ní káwọn náà tóbi láyé wọn. Kí wọ́n fi títóbi nìpọ́n títóbi ọlọ́run bá lé. Nkí ohun tọkàn lágbájá yìí ọkàn àwa náà. Nǹkan nu ọmọ ìyá wa ní ọlọ́run sóore fún. Ẹjẹ́ àlọ́ba dúpọ́ fún ọlọ́run. Ndí àwọn ṣé wù wá Abdullahi Arábẹ̀mí. Wọ́n jẹ́ ọ̀kẹ́ nínú àwọn tó wá bẹ́ẹ̀. Ǹjẹ́ ohun tí ojú ọ̀sìn kọ́ wa àwọn náà ni pé Rọ́dù Sálámù Wàjíbù. Ṣé ẹ bá sọ ma pé Sálámù Àlékún wọn ṣe wà Àlékún Sálámù. Ó ti wà nù àníyàn bẹ́ẹ̀ láti dákí kí n padà tí ó máa jẹ́ ní ojú ìfọ́rọ̀ hàn. Ọlọ́run àmáyẹ bẹ́ẹ̀ wá. Àwọn bàbá wa làwọn wo fúrúsọ pé ìwọ lọ́lọ́run ó mú wá ń bẹ́ẹ̀. Téèyàn fi wá ṣe gbèsè nì. Èyí táwọn àbá làwọn rò tẹ́lẹ̀. Tó dé ti gbọ́ àwọn àbá wa. Látọ̀dọ̀ àbá wa sọ ìbùlù Quran. Bí ìyàwó àbí nǹkan ló pe máa bàbá wa. Bí wọ́n fẹ́ ṣe. Wọ́n làwọn fẹ́ káwọn wá. Ọ̀ràn ìyẹn níhùn èmi náà nígbèsè mo fẹ́ pe wọn tẹ́lẹ̀. Kí àkọọ́lẹ̀ eléyìí titọ́ lọ́wọ́n bá tó wá ṣẹlẹ̀. Táwọn àbá wa ń gbọ́ sí látọ̀dọ̀ àwọn jàmá wa. Àbá wa Yasin. Ajibu Abdulrasheed. Àti Jakuma. Àti àbá wa Idrisu Kọ̀rọ̀. Pẹ̀lú ògbó ọlọ́mọ bá dé lọ́rin. Ìwọ Sálámù Sáfà. Bí ǹdẹ́ bá ń bá ṣẹlẹ̀ tó tóbi bá nì. Inú tí wọ́n gbé kó lára èèyàn. Òun ni kò rí ìyàbọ̀ kẹ́dùn.
Ndeno ndo diwaze le do luare na ri ni. Nga ra ra bu ri dajo la de leun. Bi ba tai be pare ni. Fwa ye wa. Tuandi. Iru be lo wa se le dana. Enoje brother wa. Toje sister wa. Ogba fun wa. Ala mana Ala ngbe sore lo jiji ti ati mbeleye baba na tumbe ya da mami waroyin bo se da wala mbo se ba wala ra te pupo ah baba la oni bise marina nu ni bise marina nu And the power of wind. Oh, never call law. Oh, never call law. Baba, I have to read and buy anything. You have to read the buy. What has that done? Send the answer. What are you wanting, Ruya? Ruya and Labara. Bo se lagbara to lan se ji. Olorun Allah ku war ku wa si doju orun. Olorun Allah ku war lan se loju orun. Ya gbo yara jo wa sare wa. Ya wa wa gbo yara jo wa sare wa. Kilo de. Mo lala kan si bi. Mo lala kan si bi dad bayi. Alan o fi ko fi mi lara bale. A bi nte kan se won so ni. Mo ba se won mo so fun yin. Je lo won be. Won la ba lo le won. Won la be be won ba nfa bi ti won lara. Nge kini se yin. Won na mo do la mu. Ah. Nga mo do la mu ni. Ke mo do la mu ba o. Esu ka le be won ba bi ti yin la. E di de mo lo Twitter. Wala oni ta ya wa pelu won lo. Awon be ko si wala kan fun ko si. E be ko si wala ti nawo ni. E ko mi si dada. Emi na mo leto si. Tori bo ji won ni to di. Tori bo ji won ni ibo ji won ni o ni to di mu. Wala n ba lo hospital lodun na. Ba lo hospital. Won de pada. Aje awon fun mi labo. Ya awon fun won labo. Won da gun won mo. Ama doctor diagnosis kan kan be why you say won. Nkan o na meru wa. Nkan ba be lo be latara pe eyan be eyan ki be kan ri o lo. Pariwo ma. Won la wa pariwo. Lagundake. Pelu so buzo. Doctor lo le mi, Bọlọrun lo le mi. Se Bọlọrun lo le mi, doctor lo ni ni. Won wa kara so. Nde kila se si. Nde bi se ni. Wọ́n ti jẹ́ kini wọn wọra púpọ̀. Wọ́n rò pọ́n lè lò dẹ́dún kan lọ. Ìwúkú yìí ló wíwù ni. Ọlọ́run lọ́lẹ̀ mí. Wọ́n lè bá dìde si. Lọ́nà tẹ̀yìn nígbàgbọ́ ti pé àdúrà máa ń yí nǹkan padà. Àti pé bí ìtọ́jú bá tó tọ́jú. Bẹ́ẹ̀ rí hospital gidi. Bẹ́ẹ̀ rówó nọ́mbẹ́. Ọlọ́run a máa gbà. Wọ́n lọ wá kóòtì. Ọlọ́run sì gbà. Ọ wá fún wọn ní orí ọ̀fẹ́ ọdún márùn-ún sí. Kó tó padà wá mú wọn lọ. Ǹjẹ́ ogun tó bá ti dé yẹn ni èèyàn kí fẹ́ kọ́ lọ? Yóò dá yẹn láàmú. Kẹ́ẹ̀jọ ọmọ ríra yín ni. Ẹlòmí ò ní ìdẹ́kọ̀tọ́ bẹ́ẹ̀ di lúwà fún wa. Kọ́ kàn máa rí lásán ni náà ní ìdùnnú ẹ̀. Ń tọ́ bẹ́ẹ̀ di lúwà fún ọdún ni. Ẹlòmí ò ń tọ́ bẹ́ẹ̀ fún ọdún kọ́ kàn gbọ́hùn ẹ̀. Ká tó wá sọ pé àgbàlagbà tó wúlò.
won dare yen meji la won ti ri e ba o ko ri lara re ni e n ba o ko ko ri lara re baba baba ali faruku belaye baba ali faruku belaye alaji wasalman alaji wasalman gbogbo tin ba n lo nile gbogbo tin ba n lo nile ali be gbo si ali ba ki gbo si ko so le ti Ola ko so le bi aba wari. Agbadara yi ku ke foru kan e ba nu re dile. Mo ba dele. Le ndi mi da. Ola ni mi ti ni kan be. So ti ya kan nanu. So ti ya kan nanu. Bogi won o ti. Bogi won o ti ge. Be na ni gbadu baba abudo wa la yi. Be ni gbadu aba abudo dan be laye. Mo ma so mi rara wa te ka bi mo ti awon wa di duwa ti. Nga aba wa gba ti ku. A ti mo kan ku. A ti mo kan ku. Ola gba buru dan be. Ola gba buru dan be. Oun se ko faro gbogbo nkan. Oun se ko faro mu gbogbo nkan. Elo ba gbi dadu jare. Ewo a ku le to ama ile. Ngba won ku la to ama pe run la ni won ru. Ko yizi. Wa mo meru ba yen na. O ma wa ni mo meru ba yen na. Bi ru won ba lo be. Bi ru won ba lo be. Awon ni won ma bi ti won di fa won. Awon ni won ma bi ti won di fa won. Eni ba si ti ga. Eni ba ti ga. Bi eni ti n bẹ lori ẹsin ni. Dalẹ ni to gbẹ ti ni iwọde yẹn kan ko gẹdun ko ri lẹlẹ. Iwọde yẹn kan gẹ ti ri lẹlẹ ri. Yọ ma ọkan kan báyìí. Ọkan náà ma wo. Àwọn kan náà ma kò tó wà ń bí o. Àwọn kan náà ma sọ pé kò tó wà ń bí. Kini wà ń bí o. Kini wà ń bí. Àǹfààní ti wọn nu. Àǹfààní ti wọn nu. Báwọn bá bísí. Ẹwà o. Ẹwà o. Wọ́n ní ẹsẹ̀ sàárà kan o. Ìyá kini. Ọ̀rẹ́ mi sí ọ. Amadona mi fi ọ. Bọ́ wa bẹ yọ ọ lẹ láàrin àpò láwọn ìyàwó wọn. Àǹtí mẹ́rin bá lọ bá wa kílódé. Kílódé. Àìmáyé kan. Àìmáyé kan. Lẹ̀kùn wọn wá sílẹ̀. Lẹ̀kùn wọn wá sílẹ̀. Àwọn ni wọ́n máa dèbí ohun tí ń dùn àwọn bẹ̀ wọ́n ò lè sọ. Àwọn ni wọ́n máa dèbí ohun tí ń dùn àwọn bẹ̀ wọ́n ò lè sọ. Dèbí ohun tó yọ ọ lẹ́nu bí àáfàá lọ́mà. Àwọn ni wọ́n lọ ọlọ́wọ̀n lọ. Àwọn ni wọ́n lọ ọlọ́wọ̀n lọ. Ọlọ́run kọ́ bá a kẹ́ wọn. Ọlọ́run bá a kẹ́ wọn. Bá a yọnu sí wọn ọlọ́run. Bá a yẹ fi wọn. Àwọn tí wọ́n bọ̀ bá. Olúwa lọ mẹ́ta pẹ̀lú bisimilá ọlọ́múlá rẹ̀ bá wọn. Bàbá àti màmá. Àwọn ilé àkọ́kọ́ gbé àdúrà lọ́dọ̀ wọn. Bàbá tú ti folí lílé àbáwọn ẹni ìjúrí wọn. Wàjà ihò ìkọlì bí àlàmù wà ní kímọ́. Wàjà ihò ìkọlì bí àlàmù wà ní kímọ́. Inú ikú méje tí wọ́n làá fà ká. Pé ikú burúkú ni. Ọ̀kan nínú ẹ̀ nírú eré ìfòbí. Wà bá tún tífúlì líle àbáwá ẹ̀ẹ́nì júrí wọn. Gbogbo ọmọ lọ́dún òbí ẹ̀ ọmọ kékeré. Ǹjẹ́ gbogbo ọmọ lọ́dún òbí rẹ̀ ọmọ kékeré ni. Lójú ọmọ ni wọ́n máa rò pé òun dàgbà. Lójú àwọn àgbàlagbà wọ́n máa rí pọ́ dàgbà. Àwọn tó bí wọ́n máa jó àwọn bí. Ìyá tó ru oyún rẹ̀ sínú bí àná ni ọmọ wò. Lọ́jọ́ káàbọ̀ olórí ó pè ní Tífúlù. Ikú ọmọ kékeré. Fún ìyá àti bàbá. Ọlọ́gbìn ọ̀kàn ní Jásì. Tí o sì ní oògùn tó lè wo sẹ́. Tí o lóògùn tó lè wo sẹ́. Wàjírú ìlú kọ́ níbi àlámù wà ní kímọ́. A ní àlámù wà ní kímọ́. Ó ní kò rí ọgbẹ́ ọ̀kàn tó ń sọ fún ọ. Ó ní kò rí ọgbẹ́ ọ̀kàn tó ń sọ fún ọ̀hún ni. Àlámù wà ní kímọ́. Ìbànújẹ́ tó ga. Ìjẹ́ ìbànújẹ́ tó ga. Ìbànújẹ́ tí ọlọ́ga. Ìbànújẹ́ tí ọlọ́ga ni kò láìlà. Àdánwò ńlá ni. Ọ̀gbẹ́ni. Ọ̀gbẹ́ni. Ẹ máa ṣe wáàsí fún wọn ni. Ẹ máa ṣe wáàsí fún wọn ni. Wọ́n kàn ń gbọ́ ni. Wọ́n kàn ń gbọ́ ni. Ọba.
Wamba. Allah. Wamba ni wamba. Ọlọrun ni Ọlọrun ọlọjú. Ọlọrun ni Ọlọrun ọlọjú. Ti ma wo bi. Ti ma wo bi. Ama eyin na legbeyin wa. Oun ti ma wo binu ni. Ọmọ gbeyin wa ni. Ama ero Ọlọrun. Njo mi apapo matawe da. Ero tawe da. Yo wa lo toto. Oni Ọlọrun oto. Ọlọrun oto. Teyin oto. Oun ti o wa won ni. Bo ti wa wo Ọlọrun lo to yi. Ọlọrun ni ko ba ran Ọlọrun lójú. Amadu atamase. Ona ni pe gbogbo eyi teku. To. Kodagun. To ba ti de le bayi. Aye man jojo ra fo bini. Na. Ero ma wa ba won. Ta de la ma bi o sa won yoku. Ayo wa di ojora. Gbogbo en teku. Ọlọrun di e ma Ọlọrun. Ke gbe yin won si dada. Ọlọrun la je kare. Ase wadu ala mesira. Fọ́n bàbá àti màmá, gbogbo ẹ̀yin tẹ́kù, ẹ tẹ́kù kùrù sí yìí. وَالضُّحَى وَاللَّيْلِ إِذَا سَجَى مَا وَدَّعَكَ رَبُّكَ وَمَا قَلَى وَلَلْآخِرَةُ خَيْرٌ لَّكَ مِنَ الْأُولَى وَلَسَوْفَ يُؤْتِيكَ رَبُّكَ فَتَرْضَى أَلَمْ يَجِدْكَ يَتِيمًا فَآوَى وَوَجَّهَ لَكَ ضَالًّا فَهَدَى وَوَجَّهَ لَكَ عَائِلًا فَأَغْنَى فَأَمَّا الْيَتِيمَ فَلَا تَقْهَرْ وَأَمَّا السَّائِلَ فَلَا تَنْهَرْ وَأَمَّا بِنِعْمَةِ رَبِّكَ فَحَدِّثْ بسم الله الرحمن الرحيم ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي هم قد صارك ورفعنا لك ذكرك فإن مع اليسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب بسم الله الرحمن الرحيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه بمن شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده سمع ولا يؤوده العظيم آمين جل دهري عزيز وعبد الله جل بي أصلوني
Ọlọrun ni ti ma bi sale loko. Ti di ni ma gbele duro. Ndio barista ku. Fasola ni be ni governor Lagos state tin gba na. Ngo de be. Barista yi. Oni barista yi o. Oni gift ni fawo bi e. Nje awon mo kan be ti Olorun ba mu yen bi eyan ni seku. Oma ti mu yen seku Olorun ba ni mu yen. Oma ti na role. Ti o fun ile leruko. Ti o tun ja dada le ni. Ti o so ni tutun. Ti o tun wa ja dada awon to bi. Ba to bi won ba si lawon ba ti won je ni Olorun ti won ja fa. Awon ti ja dada awon ba ni isin. Baba jolo omo omo jola baba. Baba mo jolo omo omo ti mo jola baba. Ba ma se ko baba sita baba na ma ko omo sita. Idi Olorun ba fi si ogo le ni. Be ba ba ma bi se Olorun ba se la re da kokan ko lo wo igi araba awon ado wa po nbe won ma lo won ma bo inu adugo abi ile tigi ni ba wa ti Olorun ba ko ma se ti to wa daju ti o ma pon ye pe si bi igi ni laro laro kọ́ ma tún ṣe torí tí igi ń bá kú àṣà ọlọ́run àti tó rẹ ní igi mi lórí tí gbogbo àwọn ẹyẹun tí wọ́n wọ lọ́bẹ̀ gbogbo àwọn àdéhùn ọmọ ọlọ́rọ̀ bìbá ń bẹ̀ wọn ò níwájú ilé wọn mọ ìdí tí wọ́n ti fò lórí ẹ̀ tí wọ́n bà sí òun ló ti kú yìí. Ogo ilé àti ìwò ránkọ́ lọ. Ogo ìlú àti ìwò ní ránkọ́ lọ. Ogo àdúgbò àti ìwò ní ránkọ́ lọ. Ẹgbàrúkù tí ni. Bọ́ba ti pẹ́ tó náà ni ó ṣe fi nǹkan múlẹ̀ fún yín tó. Ọba tó wá ti sẹ́wọ̀n Abdullahi bẹ́ẹ̀. Ọlọ́run fi àfa obìsàmì fáwọn tó bí wọn obìsàmì fáwọn tó tọ́ wọn wọ́n bìsàmì fún ìlú yìí náà ìlú ìtóbi látàníwá láti ìjẹta wá ohun tó wá kó sínú pọ̀ ohun tí ìlú kó sínú pọ̀. Bẹ́ẹ̀ wọ́n bá mọ dèdè bí ìlú ìṣe rí. Òun náà ni dèdè ọ̀rọ̀ ọlọ́run. Àmì ni wọ́n máa ń kọ́sọ́ síná ọmọ àlẹ́kà mi ń kọ́ bí lu. Wàmí ni wọ́n máa lámúnà kí sòsì ọmọ àlẹ́kà wọ́n kọ́ lámọ́ lọ òun sá. Ati bàtà wọn fúnra ẹ̀ ànábì síwájú. Wàlúsúlá dámúnà kí sùsí òun alẹ́ yìí ká. Ọlọ́run ti bẹ́ẹ̀ ni wọn tá àti ìbàtà wọn fọ. Ọ̀gálà máa lọ òun sá tẹ̀kiri máa lọ. Ǹjẹ́ mùsùlùmí mẹ́ta lọ́lọ́run bá pín sí sí? Bí Ọlọ́run ṣe sọ̀rọ̀ ìlú inú ni. Àwọn kan tẹ àwọn afá ńlá ńlá ńbẹ ní ìjọ pé rúṣùlá ni wọn. Àwọn afá ńlá ńlá ńbẹ tọ́jà tún pé rúṣùlá ni wọn. Ìtọ́sínà ọ̀hún alẹ́ ìgbà mi ń gbọ́ bí lù. Ìtádọ́dọ̀ wọn. Ìtádọ́dọ̀ wọn. Ẹnu bà wọn. Ẹnu bà wọn. Ìsìnbẹ́nu wọn náà. Ìsìnbẹ́nu wọn náà. Àmúná kí sùsí ọ̀hún alẹ́ ìgbà. Ẹnu ọ̀tí ẹ̀bà wọn. Ẹnu ọ̀tí ẹ̀bà wọn. Ìtọ́
ina nze pe yan tuto de ni akoko tira pa afa le yi to ko tira ni pa awon afa le yi leyin ta baba omo kokoro se wa da mu gbianju la ma du balori won gbianju won se ni pele pele bi azu koto lo ni wa koto won ni awon ma awon na ma pa awon koto e won lo mi tun bo ni enu oba mi o tun wa ra won mi nla nla toruko o si nbe bi elan se si oro ri inu ni kalam Allah Musa taklima baba alaji agba kalam Allah Musa taklima on baba alaji agba kalam Allah Musa taklima on baba adam olorun bracket Musa lato bracket oro tiwon na bo ni awon akoma nke o nbenu wa awon akoma lati nbenu wa awon oniwa si nbenu wa awon ti nbo lohun soro nbenu wa awon ti nbo lohun soro nbenu wa jo ti tuma le ton nbo lohun soro won nbenu wa ilu ina ni gbogbo n to lo lara na ni tun da pada leni afi teyan ba ma wa afi teyan ba ma wa pele yi o ni tan yo ni tan baba ma wa ni baba ma wa ni bi nkan ta ba ti sele ya mo ba ba dola mo bo yo jure o tan ba yo jure o tan e o si bere o si bere tan se nto sele ti o ti si aye re nle ko si nto sele bi o sa aye re nle baba o ba je ta ala ya bi wa ala ya bi wa ala ya bi wa baba na kuna leda won si deyan pupo gba ta won alagbe se se dide nle ngba ti awon alagbe to se dide nle yi ala alagbe lo awon alagbe wa gba lukan awon alagbe gba lukan won gba lukan baba je ta lo wa pa awon agbalagba fa baba je ta lo wa pa awon agbalagba fa bawo ni lu ise fe da mami lowo yi bawo ni lu ise fe da mami lowo yi e ma wo mi ran e ba nbe lohun kódà bó ṣe gbálagbè yìí náà wọn máa ṣe kódà bá ń bẹ lọ́hún kó ṣe wọ́n láàfà kí wọ́n gbé fọ́tò àfà kó máa pọ̀ wọ́n láàfà kódà kó ṣe gbálagbè yìí náà ni kó máa lo fọ́tò àfà ká máa rí ní fọ́tò àfà gbogbo ẹ̀ ti láyé ibi wọn pàtàkì ọ̀rọ̀ ti délẹ̀ yà tìlú. Tọ́ bá ti mọ̀ tán. Ayé oníkálukú Ọlọ́run ti filẹ̀. Irọ́ etí yìí náà ti wà látàná. Ká Bọ́lọ́run sọ̀rọ̀ kọ́gbọ́. Káwọn èèyàn máa lọ sábà gbé ẹgbà wá ẹgbà wá. Kọ́lọ́run ó sì máa gbà wọ́n. Ohun tí fi gbà wọ́n gan ogun ní mà. Kò ní mà yóò sẹ́kàn wá rí i pé wọ́n wá ń dúpẹ́ ni. Se ba nkan kan loko. Wo se ma da girigiri odo ti won be. Okan fe fi so lenu ni. O ti loko ni fun wa. Ko na ma o ti lo. Ko ma. Yo ka ra pere bu mo se nkan bayi mo se nkan bayi. Àmọ́ kó wọ́n sọ pé ohun tó gbà ń bẹ̀ ni kò lè rí mú jáde. Gbogbo tí èyí ó tírèsì pé n tí ń lónìí ó ṣe déédéé kádàrá ni. Gbogbo tí wọ́n mọ tírèsì pé ohun tí ń lónìí ó ṣe déédéé kádàrá ni. Ẹlòmíì sánẹ́tì kòjò. Ẹlòmíì sánẹ́tì kòjò. Ẹni Ọlọ́run bá ti sápa mọ́ sára rẹ̀. Tí ń bá ń bẹ lára rẹ̀. Wọ́n á fi bí ọmọ mi. Yóò ṣe kò ń gẹ́. Àwọn tó bí wọn á jí àsín lọ́hùn. Àsìkò tí wọ́n lórí ẹ̀sìn. Ọlọ́run á ní kó ṣe kádàrá kó gbé nǹkan kan lára wọn. Kódà mi sára bàbá. Ìyá rẹ̀ ni ó jẹ́ àgbàlagbà. Àgbàlagbà àsín lọ́hùn. Àgbàlagbà rè. Yóò wá gbé látara àyà.
Alors, mon bébé. Belle on tu as rendu comme là que Dieu nous bien. Comme un beau allo laïe. Alors, on apprend que tu es comme un bébé soroni. Yo, le bacani wadu. Yo, comme on l'a arrivé. Quand est-ce que tu n'y l'as? Ma bébé soroni. Yo, c'est bien. On n'a pas nima. Ama bini kambe. Ilu e bolowa. Ama afani. Koni kaka se balukeu. On kan ri pe ile dembe. On kan ri pe ile Yo bele la won kan pe ibo la fe koko nbe so fe yin abi rale abale ani ko la te ku to ba di to la lo se test ipada ki le lo o ti lo o ro mo bi ni ngbo lo wo ko le si lale yin ni Sosu ni la veri. Osu ni ani. Oh, ni ri pelo du osu yi ma. Oh, ni ri to osu yi ma. Ko si ni ri ma. Be ni osu ni ri ma. Oju denu. Yo si bi ma. Yo si bi ma. Ni ni bi ogun ni mo fe bo bi ni oya. Mo fe bo ku. Mo kan se ko si man tin din wu lara re. Ko man tin du lara re. Ko si ni ba ta kaka pelu kewu. Ko ni ba ta kaka pelu kewu. Voilà, on va bien nous pas nous seul voilà comme on fait. La fan lan la lobi. Ah fan lan la lobi en tant oui. On va dans les hein, on va faire au Akini. On va faire au Akini. Gbo en c'est bien pour toi wolon ko bolo bu. C'est Bala mba bi ran o ba won se ko bi ko ro ba lodo won ni sin
Wọ́n náwó.
bi mo ni se ma rinu kiki ti se pe gbese ni o ma nje gbese I ma nje gbese ni awon baba won awon baba won awon so wa de yan eje da nkan pada be o ma nje gbese awon baba won awon la wa fa ti oko an kewu I ma ri be I ma nje gbese eni yi ma o ma si mo se dide o eni I ma si mo se dide Ingbodo gbagbe ana. Ingbodo je ore pe asi ere gbagbe. Ingbodo je ore pe asi ere gbagbe. Kosin be. Kosin be. So, lati le wa fi itolorun fun awon wa fi. Lati le wa fi itolorun fun awon wa fi. Itolorun gbese si ni. Etonu gbese nu. Lati gbe na ni Olo tu wa je bi nunu da pada. Amen. Ma za ba pada wa. Ka wa ku ara ku orire. Oni je ti rele ima. Be ni ba tu ma wa. Olo oni je wa ki wa pele. Be ku lede. Olo wa dakun. Ko se duru. Yo se iku si dada. Yo bi bo awon agbalagba lati ri jale bi agbalagba ti le wo to omo to ba je leyin omo to ba je leyin ko pele si waju won bi gba ti lo ti ri pupo yo bi bo lati ri jale lagba ni fun yin ka ke kuruzi fun yin fatia aya ta kuruzi
bin ma bi mi ti ma wa ke ta ba ti ara fun yin to ba ti wa fa ti ale mu ba yi pe wa fa ti ale nwu olohun yin ta ba ti ada mi pada ti fa ti afun yin ni taanu abi ama ba se mi taanu abi ama to ba se mi o bi ni me fe ko mo ya dada o bi ni mo wa ke ba di afun yin to ba ti ada le ba o yi pe wa ta ba ti ada le ma wu Olorun yin fadi an pada si fadi ada aniyan dada aniyan dada ni ko ko ati gbangba oni je ki eyan bi ere ti owo eni je ko ti un ti de o le deliver fun yin olorun lo le deliver nkan fun yin olorun lo le deliver e olorun lo le deliver re Bẹ́ẹ̀ bá ti láì ní ẹ̀ dáadáa pẹ̀lú àwọn. Kódà bó wò pín lérè. Kódà bó wò pín lérè ọlọ́wọ́ pín. Àkọọ́lẹ̀ kàkà wọn náà ń pè tọ̀ ọ́ ní Ṣéwà Abdul Hayi. Wọ́n ń pèsè òun náà ní Abdul Hayi. Wọ́n lọ wá lọ ìlú kan lọ sí Idima. Ó wá lọ ìlú kan lọ sí Idima. Ó gbúra àfa ńláńlá kan bẹ́ẹ̀. Níbẹ̀ jùlẹ̀. Ọ wa lọ sí Idima ń bẹ̀. Àfa ń tọ́ wa ń lu yìí. Àfa ti ń bẹ́ lu yìí. Orúkọ tí wọ́n ń jẹ́. Orúkọ tí ń jẹ́. Àméjì ni wọ́n ń jó kọ náà. O lè ń jó kọ náà. Àfa ń jó kọ náà. Àfa ń jó kọ náà. Ara Bagdad dẹ̀ ní àtàfà àtẹ̀ntì ẹ̀sà àfà wọ́n wé ní wẹ́nu ni. Àtàfà àtẹ̀ntì ẹ̀sà àfà wọ́n wé ní wẹ́nu ni. Ó bẹ̀ lù ní máa sọ pé ń bèrè lágbájá. Ó yà máa ká lọ. Nígbà tí ó dé bẹ́ẹ̀. Ilé ọ̀gá rẹ̀ ò lé wọ́n mú lọ. Ó wá wà ń bẹ̀ ń ṣe Idima sí olè. Fún 17 years. Kọ̀pàdé ẹni tó wà lọ. Káàfà ti ń wà lọ tẹ́lẹ̀ tó fi wá kú. Káàfà tó wá kú. Àwa wa ti wà sí àkàlẹ̀. Tó ń bá kú. Ẹni tó nà bá òun. Ẹni tó rọpò òun. Àfà ti yàn kalẹ̀. Àfà mọ́ra tó kù sáàdà tí ó kù. Ọlọ́run ni ẹtí gàgà fún. Ẹni wo ní nọ́bà rẹ. Wo ẹni ìbí tó wà lọ́kọ̀ọ́kọ́ ni. Àlọ́. Ìwọ ni ń wá kí. Kò wá rí ọ. Ó sì gbà pé ọ̀dọ̀ rẹ ló ń wà. Ìwọ ṣe Idima. Òun lọ gbé pò ẹni tọ́ yẹn kalẹ̀ fún. Ibi ó jòkó náà ni Málẹ̀ bá yà lù. Àbó lè pèrè àmọ́ làwọn bá pèrè. Ngbọ́ ọlọ́niyàn. Ngbọ́ ọlọ́niyàn tọ́ dáa. Bẹ́ẹ̀ bá tẹ̀lé àbá tọ́lọ́wọ̀ orí kankan mú kọ́ ń bẹ́ kọ́ yẹ àníyàn rẹ̀ wò. Ẹ dẹ́kun sórí ọlọ́run. Ẹ dẹ́kun sórí ọlọ́run. Ẹ bàbá alẹ́ àtọ́lọ́hún. Kó dẹ̀ máa wò àfá. Ẹ máa wò wà rẹ̀. Èèyàn ni. Èèyàn làbá kẹsẹ̀ màláìkà. Àbájá nàbí ọlọ́hún ni. Ọlọ́hún tẹ dúró tì lára àfá ni ẹ dúró tì. Ndọ́ba ṣe tọ́ba pè yín. Tọ́mẹ̀ ni wà. Ẹ̀jọ̀ rẹ̀ ni. Ndí ọtọ́ bá ṣe tí ò pè yín. Ẹ fi rajà lọ́dọ̀ ọlọ́run. Kí ni fìtínà ti ń bẹ́ ń bẹ́. Tọ́ba yí ọlọ́run yóò pin tó ń kálukú fún. Ẹni tí ẹ bá léètì tí ò pin fún apin fọ́mọ ẹ̀. Sọ́lá ń gbàgbé ni. Àmájíà ni ọba ti dúró. Òun kẹ́ ń lépa mọ́ ọlọ́run lẹ́ ń lépa àwọn ni. Ọlọ́run wá nígbà yóò jáde sí yín ni. Kò rí bẹ́ẹ̀. Torí bẹ́ẹ̀. Ọlọ́run ti fi àfa pan ilé. Ọlọ́run fi ẹ̀yin náà pa àfa lé. Yóò bá mójútó yín. Ayé àtàlùkùrù sí. Okùn onígùn. Kọ́mọ níbi àti báwà. Bàbá àgbàlagbà jì.
Baba Gbalagbaji. Baba Gbalagbaji. Kulu Allah kwali zinna ya mulare bawa. Eh dori alifa koko. Seu Dauda. Eh dori alifa tologbe. Kulu Allah kwali zinna. Alevatin bembeleni. Ay atalu kurizi. Ẹnìkan ìgbàbáyìí ni ó jẹ́ ni ó jẹ́
Kosi, ko je ko ma koto be ko
Etoni sonu. Laisiotele. Ngbe ti o ba ti ma eto. To ba nina. Yo wa ni po alaisi ni. Gbogbo eni ti o ba ti ma eto, to ba nina, yo wa ni po alaisi ni. Ki baba agba Olorun kemi ki won to se adua. Awon fe ki akeko nibe. Won fe ki ako eko nibe. Rakatala na ani fe ina. Ani fe ina ni. Ame to wa so ibe yen, e to so ibe. E so de sawo. E so ife na di ijeran ka ma jeran yin. Orun oju ife lo. Ama ijeran oju orun lo. To ba sun eni to jeran ni o tun ma loju orun. Kalo ko. Iru wa bayi. E la ma so pe e ma bawo yen ti ri ko. Bawo yen ti ri ko. Bi wo ti ri ni ko wo. Ede ni wa lati afa gba ni ri wa lati le fi juwe pe afa gba ni ri wa ri wa won so pe okan ninu ajemo yin inu re baje Wọ́n ní inú àfá àyẹ́ bàjẹ́ ìkan nú ọmọ jẹ̀mọ́ yín. Jẹ́ kí n lọ fún un ní Tesla. Torí tó bá rí mi. Tíbànújẹ́ yẹn bá pọ̀. Rírì mi yóò sọ ìbànújẹ́ yẹn yóò mú fún o. Yóò sọ ọ́ dìdùnnú. Ṣé mú tí kọ́ yẹn? Mo ti di ya. Ogo ti won pe ni ogo. Ola Alekan. Wa ki pe logo. Ogo Olorun to gun ilu leyin. Asisi, ka so pe Ogo Olorin. Agbole Olorin pe si. Matai. Kọ́dà wọn ọ̀gbọ́dọ̀ pẹ̀lú ògbó Islam. Nìkan. Ògbó Islam nìjábọ̀. Ẹni tí ń sẹbọ lọ́wọ́ lónìí. Tí ń bọ̀ wá sí Islam lọ́la. Jù tàwọn tó wà ń bẹ̀ lọ. Ẹ ń jẹ́ bò rẹ̀ lọ́wọ́. Ògbó Ọlọ́run. Tó gun ayé. Tó wá dìde nìlọrin. Ayakum. Kẹ́ẹ̀sì rí báyìí. Níjọ́ta wá. Ta padà sí Jímọ̀. Àwọn bá wa gbọ́ Ọlọ́run kẹ́mi, wọ́n sọ fáwọn bàbá àwọn ọ̀fọ́ wa. Bàbá tá a lọ kí yìí. Bàbá tá a lọ kí ọ̀rọ̀ ó ṣe àdúgbò kan tuntun tán, ó fẹ́ dọ̀rọ̀ jọ̀hún. Wọ́n sọ fáwọn bàbá àwọn ọ̀rọ̀ tó fẹ́ dọ̀rọ̀ yẹn. Ìlọrin tọrọ kọlọ́ǹbù àwọn oníṣẹ́wù ni. Ẹni tí ó kàn bí wọn ni wọn ò mọ̀ níjọ́ yẹn. Ibi tí wọ́n ti wá ni wọ́n ti wá wọn. Kíni òun ti wá fẹ̀ tayọ sí kí èèyàn máa dákọ̀ pé ibìkan ló ti wá. Ó ti pọ̀, tayọ̀ kéèyàn máa sọ pé ibìkan ló ti wá. Ọlọ́run ni ẹ̀yàn bọ́ ẹ̀ ní ọgbọ̀n. Ọlọ́run ni ẹ̀yàn bọ́ ẹ̀ ní ọgbọ̀n.
سلامتي يا إشار حربه لسلامة الدنيا خصال أربع أفضل بابا أقولهم كمي مبكي أري ومري موني بوبونتي بابا نبوا أولانفاني أنيكاكو أودوينيكا كفاك بقى كواك بلا بلوى وجمع لا تواس تسليا اكوني يوانا فاك بانيا اوتوبي او كاتي ووني توفي وعلو تيتوبي توفي وعلو تيتوبي او I'm going to go to the hospital. Iwa merin ni koni o. To ba fe pe. Ni wa merin. Gafuru lijahli li qaumi man uka taj'ala. Gafuru lijahli li qaumi man uka taj'ala. Elitini. Elitini o. Amama bo ma bo ma gbonti o ni je ko sa won eyan lore. Ma gbonti o ni je ko sa won eyan lore. Allah. Okay. Go. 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 Go.
Lo jogar uma vá. Sete muricó.
century kokan na ti so pe won ma yan wa ti o ma jadada awon afa e ti o ma jadada awon afa ni pe won ma tumase ko le pe yo ma tumase tumase won ki yi tumase awon afa na tun se awon afa ni won tun se ki lo baje lara mo nkan ke ki yi baje lara mo eyan ma keuta gbogbo ke lo ni slabos kokan ayakumullah to se ke adele tota adele tota ti ra la le rita ti a la le rita so i rita tan won bi so pe imo po na bi so pe imo po so po ko le baje o po ko le baje eyin te ma lo ni won ma jadada eyin te ma lo ni won ma jadada won ya e won ma ke o baje o ni ma o ni ma kilo de ton lo mi ma re bayi lo ban bayi ni o lo ma lo ban bayi ni o lo e fo koko e fo koko fun apa wo lo se saju apa ma saju awon apa ma se wa se kanjo kanjo sakani awon apa ma se wa si kanjo sakani won si won ni owo jo lowo ti won se so se wa si fun oju lo ara yin lo ti bere ara yin lo ti bere e pe me e lo pluko baba Baba bayi, e fun wa bayi. Gbogbo ta bi se ija afa yin lo ti pe. Te ba kiyan. Olorun kan ni e kini. Bo se to. Bo se po to. Bo se po to. Egberun ru re wa lodo ru won. Egberun ru re be labe ru won. Lohun ko rira. Ni kan na foto won kan ni ilu ba wa na. O wa na. O na bayi. O ja ni. Boya won sapale ni e. Ba won sapale ni e. O wa na. O wa na. Baba wa re ni. Wele se pali. Se pali. Pali leleyi. Pali leleyi. Yi se mufti. Pali leleyi ki se mufti. Pali. Pali ni. To ba ma pe pali ni. To ba ma pe pali ni. Ya bi mufti le. Ya bi mufti le. Jo ma simi. Bere pe tani jebe. Bere pe tani jebe. Mati dodo ti won odo mi ni ko ti bere ona yen jin koko bere wa mo to yo to ni ka mi ni o ti ko gbogbo nte fi lo awa te kan wa ninu Awa te kan wa nu ba wa. Kese yi pe awa l'Olorun bun yin. Ki se pe awa l'Olorun bun yin. Eyin l'Olorun bun wa. Eyin l'Olorun bun awa. Awa ni ka ma ba ti lo. Awa ni ka ma ba ti lo. Awa ni ka ma ba ti lo. Gbogbo awa afa. Dalangbebe. Bẹ́ẹ̀ni yẹn bá sọ nínú yàrá gan o yẹ kókó náà ma. O yẹ kí yàrá ń gbóná ma. Gbogbo àwọn tẹ́ẹ̀mà pẹ̀lú wa. Tẹ́ẹ̀mà yìí bá wọn náà ni wọ́n máa ṣiṣẹ́ tá a fi máa gbádùn. Tá a fi máa gbádùn. Lẹ́ńtọ́rọ́ fún yìí. Gbogbo àwọn ẹlẹ́yà. Gbogbo àwọn ọmọ. Àwọn tájọ́ ṣe iṣẹ́ náà nù ni. Àlẹ́ àwọn ọkùnrin lọ. Wa takunu mi zaybi li unasi aisa ma memi kuro bi pe won fun e ma memi kuro ni bi pe won fun e wali zaybi na fusika lili unasi bazilan eja wa na ma na o Ore to tan ni.
One of the things
bẹni ati eni tan fe nje nu mejeji talagba nu wa ah kale ni tan fe ni je kilo de won ni tori ko nlo ni tan fe lodo ngba ti awon ajo pe ti won wo ye ti oro na won ni oro na da amakoda to won le ni tin fe ni o je ni an fe lo nde gbe yin e tun ri won lo nto fe le ni pe ko si ohun ti olohun da laye ti o fun ni laifa Olorun ba nikan ni oni laifa Allah ba nkan ma nke wu yo o le ni keji ti o ma ko o tun le ma yen ko ke wu ti e lo baba ja ti wasi yo tun fe le mi na ele ko ma wasi se be lo se o gbo vidi ama be ba se wa po tun vidi Táwọn kan bá fi wá ní àníṣẹ́. Tí ẹ̀yí ló wù wá. Wọ̀ yí là ń fẹ́. Wọ́n láwọn lẹ́ni re. Lóbi jẹ́ pé tó bá jí lóhun dàlì kí á mọ̀. Àwa ta fẹ́ tọ́lọ́hun. Tá a ṣe tọ́lọ́hun ọba ta fi kú. Tó bá di àlùjẹ́ni ọlọ́run wa bẹ̀ wọ́wọ́. Yóò wá kí wá sí ní àlùjẹ́ni ẹ̀. Ẹyin tẹ ẹgbẹ́ tèmi ni ẹgbà tèmi pẹ̀lú ogbó bí mo ṣe rí kò sí ohun tó tó ìfẹ́ láyé gbogbo ohun tá a máa wò kó tóbi ni lẹ́yìn ìfẹ́ ni. Ìyọnu ọlọ́run òun ló fi tóbi jù tó ẹgbẹ́ mọ̀ ni. Àbá ni bí ìyọnu ọlọ́run ṣe tó ni kò tó ìfẹ́ ẹni ọlọ́run ọba yọnu sí ọkọ̀ fẹ́rẹ̀ rẹ ni ẹni tí ó fi sáàlì jẹ́nà yọ ọkọ̀ fẹ́rẹ̀ rẹ ni ẹni tí ó ṣe ní wàlí ìdá ọkọ̀ fẹ́rẹ̀ rẹ ni kódà ń bá ṣe lánàbí kò sí ohun tó tó fẹ́. Bàbá ṣe Adam ọlọ́run bá yọnu sí wọn wọn ní àmẹ́jì lèèyàn máa ń ní. Àǹkan bẹ láyé ó ní dáadáa kan tó ṣe fún wọn. Wọ́n sá fẹ́ tiẹ̀ ni. Ó ní dáadáa tó ṣe fún wọn. Wọ́n sì máa fẹ́ tiẹ̀. Kọ́lá wọn lè pa ara wọn torí rẹ kọ́lá òkè ẹ̀mọ́ wọn. Sọ́ọ̀mà ni. Kí ló kàn ń gbà fún màmá? Fámílì ẹni. Kí ló kàn ń pẹ̀lú fámílì? Wọ́n ní àkejì. Àwọn kan bẹ wo he tiẹ̀ ni. Wọ́n he tiẹ̀ ni. Ẹsẹ̀ wo ló wá sẹ́yìn? Èyí ti ẹ̀ gba tiẹ̀ rárá. Ọlọ́run ọba lọ́dẹ ẹni tí máa fẹ́ tèèyàn. Àmọ́ ò ní rí ẹnìkan kọ́ fẹ́ràn olóríire. Olóríire lòun náà. O ní rí ẹnìkan kọ́fẹ́rin olóríire. Olóríire lòun náà. Kọ́rí ìjálù ọ̀yẹ́ sí kọ́ ákàrú nàbì hìm. Wáyú sí ìlú ńlá ọ̀hún akéwà máa ń bè akéwà mi. Wáyú sí ìlú ńlá ọ̀hún akéwà. Yíyún ni yóò bá fi ṣe ń dà ọ̀rọ̀ wọn pé omi lẹ ní mọ́bí bẹ́ẹ̀. Ọdí apẹ̀ kiri ní mọ́bí apàdé. Ìtumọ̀ rẹ̀ ní pé tó bá rí ẹnìkan tó takò ń tó da. Orí ò sínú wọn ni. Bí ń bá ń bẹnu wọn kò ní takò. Kólà bí ọba máa ṣe bálùbálù. Ọgbọ̀n lọ́mọ ọgbọ̀nà kárí nkankan.
Ida bele onvu. Ida bele onabu. Otida. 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 Biba tu wa yipada. Olorun jo tun da diro. Amen. Biba tu wa yipada. Olorun jo tun da diro. Won ni ajo je ko dun be bi kan ba ni. O le da feni kan la ni lu ko lo da fun. O tun ra won kaju won to ka si. O tun ra won kaju won to ka si. Olo sinu ke ma di dadu mato ma eyo kan e jalekun yen bole o tin je la un eni kan ni kari ola to wa fe se o wa du pe investment mi jade lo ni e ran pe baba rade bi ko pe mato re una fe ti mato re o ma ba ku le ni ko pe ran ke ti mi i o tin je la nu ni ola nu ama wo ni kan na ni wo won wa di ya ma be o mato eyo kan won be o mato eyo kan e do ru para yin Baba ara de mi ti soro kan nisin iya to nbe laarin ori mata ta amede ju won ni won ajora won aba ni ma ngbolo won ye olorun ti se nkan pupo o ti soro kale aide yan wa ni ojari bo anabi suleiman alayhi salatu wa salam odidi anabi olorun ni Tọlọrun ọyọ ko na nabi. Tọlọrun ọyọ ko na nabi. Ara ma mi ta fe suru won pa nabi Johnny Wilkinson nabi afani. Afani we sa nabi. Idiru ni afani. Idiru afani kisa. Idiru afani ke sa nabi Olorun. Ma nabi ni. Olorun wa tun lo Azbu Bari aya fun. Olorun tun wa lo Azbu Bari aya fun. Nga ti ara bi ti su dele. Lusa ti awon adijanu re mu wa. Gbogbo Olorun ati gbogbo awon adijanu re mu wa. Bi sule sule lo ti peju. Sule lo ti peju. A gbe aja bi ti su wa. A gbe aja bi ku su wa. Ke to di de mbe joko. Ole ma ko wo di. Ngbo ole ma tin di de. Itoni ogbe mi di de ni abi gbe. E ma. E ma. Ko to di ju ko to ya o lo ti peju. Ko to di ju ko to ya o lo ti peju. Ngba ti o ba re ajo mu ti e wa. Alalazi. Gbogbo alajoko ni se. Mélòó ló ti sẹ́jú? Ọmọ ìgbà tó ti sẹ́jú. Láàrin kò tó. Èsì kò dijú kọ́ yà. Láàrin kò sẹ́jú kọ́ là. Àgọ́ òdiwájú rẹ̀. Ìgbé bí àwáwà wọ́n tún dún. Kò rí bẹ́ẹ̀. Agbọ́yìn ọ̀rọ̀ ọlọ́run bá níbi. Ọlọ́mọkànlá lè jẹ́. Kójú ó tún pọ̀ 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 pọ̀. Ó tún dáadáa. Ọlọ́mọdé wa padà yìí. Mọ́dé wa padà sẹ́yìn. Mọ́ wá jẹ́ ká rí ẹ̀jẹ̀ yóde. Ẹlẹ́tọ́bi ọlọ́run láàjẹ́ kan rẹ̀. Mọ́bà wá jẹ́. Ẹlẹ́tọ́bi ọmọ àmà. Ọlọ́mọ àgbọ̀pọ̀ yìí. Ilé ìkálà kọ̀kọ́. Tẹ́ kò wá nu tíra fún àwọn bàbá wa.
ti la fa ti wa nenu ni gba pa ti wa ola be ma ba ije dada yin ala ma je ba je ala le akuma di wa ku mo ala le ma ye wa ke wa le ma te wa ya amin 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 آمين وارزقنا اتباعه وارنا الباطل الباطل وارزقنا اجتنابه لا قبله حي ولا حواده ولا مثله حي يدوم كما يرى لقد سبقت كلمات العباد المرسلين له المنصورون وإن جدنا له ذلك أمولانا نبارك يا إلهي فتوبني أموره وأعطني كفري برضواني وعافيتي دواما ورزقي طيب يا لبالي وكسر لبالينا وبالبناتي وأقبل الخير يا إلهي لجمال يا الله على لا إله إلا الله